haji yalla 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 haji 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 Astaghfirullah. Nitori pe oni fi wale inu ni gbagbe wa awon le ku sadura faraye aba mo yen to lo ma le so yen ara ye ma sadura popo mi aba mo pa wa sadura popo mi gbo adura ta se fun ya lo je ko pam amen ara ta se fun ya lo je ko pam a fi aje won ra ke mo a fi aje won ra le ke mo amen a fi aje won ra le ke mo amen gbo awa omo ti won file olorun ba lojo ni kon ma wo yin bayi kini won ma du ni amen ala ma te ba se le te o amen ala ma te ba ko so ro pa ni pa ni amen ala en to ma la hawla wala quwwata illa billahi alazim olorun aloju ni to ti da alajiba baba siwa na atibola adepule odetola gbogbo to ron tadi olorun aji puta amin gbogbo to dari loro olorun aji puta amin la pele ile mimo la wa ile gbagbo ati gbogbo wa ni gbagbo pe gbagbo ani bi ta wa olorun aloju ni gbogbo te mu wa bi te ko wa bi lodo so wa ji olorun ni bayi olorun ma sa se fun ni amin tele ma tori ko fe se tutu ko ma je o amin ta ku wa si bi ni ni isoro olorun ma jo ba pada lo le amin wa duwa ta ba se ni olorun je o te to baba ni ta ran ti se ni dada ni ta to ran ti se ni ni ta keji olorun ma loju ni ma sa ni le se fun amin so e abo e to ni pon to ju e orin pa sa de bo wa amin ni wa to je nigeria ta ti kuro olorun ma ni wa lara nbe amin o ti so nbe won ni ara ma ni won kon awon ko ma la la fia àwọn tí ara máa ní ẹ má jẹ kó pọ ju ẹni tí ara máa tó máa láláfíà ẹni tí ara máa ní kó má tún kan lẹnu lára àwọn tó máa láláfíà tó máa ní ìgbádùn nítorí pé nítorí bá. adúpẹ́ fún ọlọ́run. alhamdulilayi. ṣe kí àtijọ́ fún anabi abumọ. sallallahu alayhi wa sallam. ìwò yìí láàṣẹ alhaji wa alabi pasuma inú ìwònú lẹwà ẹ pé màmá yóò lè dájú fún pé àwọn lọ alhamdulilayi pé lọ́dún yìí inú àwẹ̀ ní láti inú àwẹ̀ náà lọ́dún wá káwa mọ́lẹ̀ ọlọ́run lọ́dún àwọn tí kò ń ṣe tó àwọn tí kò ń ṣe tiwọn àwọn náà ń ṣe tiwọn báyìí gbogbo ewu nù sáré ọlọ́run ayé kí yá yẹn ọlọ́run bá ọlọ́run fọ ayé ti kẹ́ wọn ọlọ́run falẹ̀ kí amọ̀ náà kẹ́ wọn ọlọ́run bá mi gbogbo ìdààmú tó wà nù sáré máa ẹ̀kọ́ yọ ọkàn ọlọ́run tó wáyé ìwọlọ́run yìí pé àkíní yìí àbámọ̀kẹ́ mi bá ti ṣe dáadáa jù báyìí òun kọ́ máa kábàá gbogbo ìtọ́ wa ṣe ní di dáadáa náà ìwọlọ́run kọ́ ló máa fi dáadáa ẹ̀dùn ọ̀hún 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 Allahu Akbar.
ajope amen muhammad rasulullah sallallahu alaihi wasallam. Ani atik ala ni eye ga fa wa lo soke fa so lo so be o en do ba fa soke ti ona ba broke on lo ma pada fa ona soke pada, so try to do good so that you can write good. So no ka ba la nice, so by lifting the others. Yes, adura bi wa ma gba o. Ani shira so rise by lifting others. Apoto ni ka wa o ba Sheffield. O ba Sheffield, you miss allow o ba na ti join life here. Inshallah, inshallah, inshallah. Do I do that? E sha ma sha mi, everybody to ba me ma sha mi ola ka ba share vi e sha ma sha mi ola ji ismail ola jali aswaj ola mo komo ibrahim do nko te anybody ko dani to je soro fun ola ba so di le pa da lo everybody ilu wa nigeria olo ma ba fi laya ba le ilu e ma go un o ma go un ibu a ma ri ti wa se la gba olon. Eh ah ninu ko to catholic kan awa ta ti wa waju a ni wale o ayin de se en ti se en goke nu olorun aye ke goke olorun aye ke david ten lo eh ah ni mo ni awo la wa ka ti o ta o la pe asiko un su la wa yi e do nkan ta ku dan lori oni dan lowo wa ani do nkan ta n to lori olorun afi le wa lowo ani foju su kan mo ani foju su pa ya eh ah ninu ko to catholic kan ota le ni ota ode ni amonise ni afa amonise ni ase nton ba ndaro olorun ajo aleke gbogbo en to ba tin wo bi si wa ki bi yen ma da le on lori ni gbogbo en to ba tin wo dada si wa ki dada ma wa on na ri ni ala na bi awon sasa ala o mo rabbana atina fi dunya hasanatan wa fil akhiratin hasanatan wa qina azaban nar wa rina li jannata ma ya rab ya aziz ya ghafar ya allah ya rabbil alamin. I do. Gbogbo ìwọ tọ́lọ́run ní pé kò ja jàǹfààní láìfù ìwọ náà máa ṣàmì o ẹ ṣáà pé àkí ń jáde ní láìfù lójoojúmọ́ ọlọ́run ló ní kí èèyàn rí bẹ bá wa sí àwọn èèyàn kéèyàn ọba títẹ tẹ síbẹ̀ masara a máa tún rí a ní ọ̀sán àìlè sílẹ̀ jù ẹlẹ́jù pọ̀ tẹ ẹnìtì na receipt. Mo fi kàá bá ṣàdúrà fún odò yín o ẹjọ́ àti gbọ́ ámì ni kẹ́ máa ṣe o ámì na ámì na ámì na yàrá.